Mo kí yín ẹ̀yin olùgbọ́ mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ó dáa kó gbìyànjú kó mú lò. Tí wọ́n bá ń ṣe ìnáwó, oríṣiríṣi èèyàn mẹ́ta ló máa ń lọ ibẹ̀. Ṣé kí n sọ èèyàn mẹ́ta yẹn fún ẹ? Okay. Ẹni tá a pè, ẹni tó tẹ̀lé ẹni tá a pè, àtẹni tá a pè. So wá rẹ́ni kọ̀ọ̀kan wọn ló dàbí ẹni pé ó ní ààyè níbi ìnáwó tó ń ṣe. Ìwọ olùgbọ́ mi, tó bá ti mọ̀ pé ìnáwó tó ń ṣe, tó bá ti mọ̀ pé wọ́n pè ẹ́, tó bá lọ síbi ibẹ̀ kò séwu nú pé kó lọ o. Torí àwọn kan bẹ tán máa ń ṣènà tó yẹ pé bùjẹbùdànù ni wọ́n, afúnimọ̀wò bẹ̀ ni wọ́n. Tó bá lọ sírú ìnáwó bẹ́ẹ̀, ní tí o kàn ní láti ṣe ni pé má jókòó síwájú o. Olùgbọ́ mi, má jókòó síwájú. Torí pé tó bá lọ jókòó síwájú, tẹ́ni tán pè gangan bá dé, wọ́n á ní kó dìde. Kẹ́ni tán pè síbi ìnáwó kó lè dàbẹ́ ni pé kó lè jókòó. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ẹ̀yìn ló bá jókòó sí tó ra mága rẹ tó mú tó jókòó sẹ́yìn. Tó bá jẹ́ pé ẹni tí wọ́n pè gangan bá dé tí ò rága jókòó, tó bá ti mọ̀ pé wọ́n ń bọ̀ àsọ́dọ̀ rẹ, ọ̀rọ̀ àdìdí bó ṣe kó gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kó gbé sétí kó ra jáde lọ. Wọn ayé ò ní rí wípé bóyá wọ́n fi ẹsẹ̀ sí. Ṣùgbọ́n tó bá ti mọ wọn ara rẹ, wọ́n á lé ẹ dìde. Yóò wá dàbẹ́ ni pé wọ́n tàbùkù rẹ, wọn ò tàbùkù rẹ, wọ́n ló mọ wọn ara rẹ. Ẹni ẹlẹ́ẹ̀kejì, ẹni tó tẹ̀lé ẹni tí wọ́n pè wá sóde. Tó bá ti mọ̀ pé ọ̀gangan kọ́ náà pè wá sí òde. Ọ̀rẹ́ rẹ náà pè, bàbá rẹ náà pè, ọkọ rẹ náà pè, ìyàwó ẹ náà pè, tó wá tẹ̀lé wá tó ní kó tẹ̀lé òun. Tó bá ti dé òde yẹn, má gbé ara rẹ kọjá ibi tó tó. Lóòótọ́ ẹni tí wọ́n pè sóde, o lè lówó kó kàǹkà kó gbòǹgbò jùlọ kó pé à nígbà tí wọ́n ti ń pọ́n lágbájá lé èmi dẹ̀ ni mò ń fún lówó pé ó yẹ kán lè pé mi náà lè wá wọn lè pín ẹ lé ní òde wọn. Ọpọlọ lásán ló lò. Tó má ti ní kí ẹni tán pè sóde kó jókòó, ìwọ náà má jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìwọ ní ẹ dákun ẹ jẹ́ mi ọ̀rá jókòó sí ẹgbẹ́ kan tèmi. Torí pé tí ẹni tí wọ́n tó pèsè kejì ẹni tán pè tí wọ́n tẹ̀lé wá tó náà bá dé wọn á lé ẹ kó dìde. Kí ni mò ń fi àsámọ̀ ọ̀rọ̀ yìí pa? Àsámọ̀ ọ̀rọ̀ yìí dàbẹ̀ ni pé gẹ́gẹ́ bíi pé bí ayé ṣe rí nìyẹn. Àìmọ̀ wọn ara ẹni ní jẹ́ kí a ṣe kí ni, ní jẹ́ kí á jìn sí kòtò. Ilé ayé yìí téèyàn bá ti mọ̀ wọn ara rẹ̀, wàá gbé ara rẹ sí déédéé kò tó wà. Má gbé ara rẹ kọjá ibi tó dé. Ọba ò gbọdọ̀ ṣe bí ẹrú, ẹrú náà ò gbọdọ̀ ṣe bí ọba. Tí ìjòyè náà bá sọ pé òun fẹ́ ṣe bí ọba, ẹ̀tí àtàbùkù ni. Ẹ rí i pé tó ń kálukú wá bá ti wá ṣe kí ni, tá bá ti mọ̀ wọn ara ẹni, ẹ rí i pé àní tẹ́. Tá bá dẹ̀ ti lè tẹ́, ibi tá à ń lọ ta rò pé ó jìnnà yẹn, ọwọ́ kan la máa dé ibẹ̀. Èèyàn mẹ́ta ló máa ń lọ bì náwó. Ẹni tá a pè, ẹni tá a pè, ẹni tó tẹ̀lé ẹni tá a pè wá. Àìmọ̀ wọn ara ẹni tálíkà ní jẹ́ kẹ́ ṣe olówó kó ṣe kí ni, kó tẹ̀ pa. Ire o.